The Prophet Muhammad, may God bless him and give him peace, taught us, اطلب العلم من المهدي إلى اللحد. Seek knowledge from the cradle to the grave. Muhammad taught. Muhammad taught. اطلب العلم من المهدي إلى اللحد. اطلب العلم من المهدي إلى اللحد. اطلب العلم اطلب العلم اطلب العلم من المهدي إلى اللاح. From the cradle to the grave, seek knowledge, seek knowledge, seek knowledge, seek knowledge. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إلهي الأولين والآخرين، والصلاة والسلام على خير خلق الله محمد المصطفى المبعوث رحمة للعالمين وأسرة على الكافرين وحجة على الناس أجمعين. اللهم صل وسلم وبارك عليه وعلى سيد الأنبياء والرسل وعلى آله الطيبين وصحابته الكرام الأوفياء وعلى كل ما جعل دعوته واستن بسنته واهتدى جليل يوم الجمعة. أقبل فو اللهم الحمد لله. أقبل فو اللهم الحمد لله. أقبل فو الحمد لله رب العالمين. فوري أتي أنو دلون تصفوا o se wa ku sile aye le ni pelu alaafia lori igbagbo nu Olorun o wa to fa lanfani ka tun wa joko saye yi ke ba se ma se njoka edogun joka edogun ti a gbe ni alhalikatu alilmiyatu التربوية والثقافية. الحلقة العلمية والتربوية الثقافية. ني إباغبو بداية ما قوي ميسي إرينين لانيسي باكنا ولا جويسي تواد فالان فاني ليني أدوا فالان وبانا. الحمد لله. Ajari gbono sama ati le ko pe meje okan na ni ko lorogun ko loba kan ko niyawo bilin da pe yo bi ma oba wa musumi niyan ko lo mo rara o lam yalidi wa lam yuladi wa lam yakun lahu wa lam yakun lahu kufuwan ahad. Bana Muhammad jise lumaka sallallahu alaihi wasallam. Al mushrikun kufaru makka tabu ilayhi won lo re ba wasalu won bilere hadhihi alihatuna awon olorun ba ti ware. عرف لنا ربك. عرف. عرف لنا ربك. أبي مولون باري. Introduce مولون باري سوا. جاما. فجاء جبريل. قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. سوما بولون باجامبيري رمباري. جامبيري رمباري. لوري أنا بيه. أيو كاني. أوكواني الله. الله. Allahu Samad. Oba ti a ma runu kan, oba alagbara, oba siwaju, oba runu kan agaga nigba ti soro ba de. Lam yalid wa lam yulad. Obi menikan obi. Wa lam yakul lahu kufuwan ahad. Kini kankan ojo. Allahu Akbar. Ko la fi jo, ko la fi we, ko lelegbe. Olorun ba da omo e den ni aworan ara re. Subhanallah. Kalimatun kufuriyyah. Kalimatun kufuriyyah.
apa se olorun muslim o gbodo wi abi ko so pe oda o je won mo pe oda loju wi bi mo se wi ko bro gbagbo laysa kamithli shay laysa kamithli shay wa huwa as-sami'ul basir yo zalu shura olo aya lo kokola olo ni ko si ntojo olohun kini ka ojo ko la fi jo oba da nso yi oba ti ngbona oba to ri nani jalla jalaluhu jalla jalaluhu oba ina la dupe fun alhamdulillah oba inu ore to saye ni pe o gbe anabi dide laarin omo ede niyan وَمَرْسَنَاكَ إِلَّا رَحْمَةً وَمَا أَوْسَوْنَاكَ إِلَّا رَحْمَةً لِلْعَالَمِينَ إِنُّ سُرَةُ أَنْبِيَاءَ وَأُسَمِي وَلَوْنْ نِرَانَ مُحَمَّدٍ صلى الله عليه وسلم جيب في بوسريه بيبيدا بيدي دي سياراية وجين كاكبيو تبقى عنو إكي أفيسي إكي أفيسي بلافون عراية إنو كتاب ماما إنه أيوه ماما أبا وحاكم ممكن المصدرك لإمام الحاكم رحمه الله أخرج في مصدركه حديث رسول الله صلى الله عليه وسلم ومجاد إنه أنا تقول أنا أيها الناس أيها الناس أنا بقول إنما أنا رحمة مهداد إنما أنا رحمة مهداد emi te nwe mo je anu ebun ike tolorun fi keyin eri rahman muhda anu ta fi buyin anu tolorun fi to fi buyin alhamdulillah alhamdulillah nahnu fi rahmati muhammadiyya alhamdulillah ambe labi anu ana muhammad kolo mo yiwa ku nbe gba kan amin awa toro polopo ike ige fun anabi na sallallahu alaihi wasallam agbogbo awon anabi olohun ti an ji olohun siwaju e laiyo nikan kan lenu won awa ton gbogbo awon ti an ba anabi lugba tokan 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 awon leyin okunrin obirin omode agbalagbo olori omo leyin olowo talaka afanu won olohun balik ola panise kai gere fun won won wa dadu lori won joko lori awon na ko da ramadan ma wa ja ba anabi wole ola masase be fun wa ijoko to nina olohun ba ni sunu sun sere wa dimo ba sere da je laye bi ati lorun ko lorun ko le jina si wa awa bi olorun ba o se ni yi pada re fun wa yi pada ninu igbagbo yi pada re ninu esin ninu olaju ninu gbogbo nkan da mo se se be fun wa allahumma amin ni je dogun aso fun wa nipa waqfatun ani mawlidi annabawi asharif waqfatun مع المولد النبوي الشريف ايو نبا مولد تي او غاجو مالو لاي لني تان بي ني اوجو بي انبي صلى الله عليه وسلم انبي ابي صلى الله عليه وسلم اسوت كني جه مولد فوا لوغاتان ني انويد wasilahan ati ninu ituma awon afesin ti an ko nipa idan igbese aye anabi sallallahu alaihi wasallam ulama usiyar almuarikhun awon de pe tan la won gbajumo idan igbese aye anabi la won gbonju ni agbajumo aso kini tuma e fun wa summa hukmuhu fil islam lena wa dwa so idajo e fa ninu islam ittafaqa al ulama qadiman wa haditha ana li maulid aw litifala bil maulid bid'atun lati jo te de ni te daliki ama lena awon afa ko lo pe molido ima sojo bi anabi o adada le ni kini won pe bidi atun adada le ni inu esin tori pe leyin gba tanabi lo tan
lẹ́yìn ọgọ́rùn-ún ọdún mẹ́ta ọdún after 300 years ni mo lè tó dé a sì wà ní ọgọ́rùn-ún ọdún kẹẹ̀ẹ́dógún báyìí ẹ̀mí mo lè ti gùn ó ti lé lọ́gọ́rùn-ún ọdún mọ́kànlá láyé ẹ̀mí ẹ̀ ti gùn mo sọ fún yín ní ìjẹ̀ẹ́dógún pé tá a bá sọ̀rọ̀ bóyá máa sọ pé ṣé ádámà sọ báyìí kàmọ́yé sọ báyìí ṣé ọ̀bìlìbákì sọ báyìí ṣé mùtádà sọ báyìí gbogbo àwọn yẹn náà bá láyé ni wọ́n ti kí ni ọba aláyé ni gbogbo àbúrò tèmi àná abaláyé ni ìmọ̀mìnà wáyé bá mọ́lì láyé ni kúrútùbí bùnùkẹ́fìr ṣẹ̀ọ́kání gbogbo àwọn ulama àjẹlá wọ́n bá mọ́lì láyé ni ìmọ̀mù sàkáwì ìmọ̀mù sùyútì rahimahullah ajmaeen mọ́lì ti dé kí wọ́n tó dé àwọn tí wọ́n ṣáájú mọ́lì ò ní àwọn ọmọlẹ́yìn ànábì àwọn jùmọ́lì lọ àwọn tí wọ́n tó tẹ̀lé wọn àwọn jùmọ́lì lọ bí àwọn hasan basri saibunu jubair ẹ̀ lè gbọ́ gbọ́rọ̀ mọ́lì nù gbèsè ayé wọn tó kún wọn mọ́ àwọn mọ̀lìkì abu hanifa shafi ahmad ibn hanbal àwọn jùmọ́lì lọ ẹ̀ lè bánú ọ̀rọ̀ mọ́lì ọ̀rọ̀ mọ́lì ẹ̀ lè bánú ọ̀rọ̀ imam shafi ọ̀rọ̀ mọ́lì tó gbọ́ kò wọ́n àti àwọn ti lọ kó tó dé àwọn ọmọ kí wọ́n lè máa sọ ọ́ ṣùgbọ́n pé kábà kan sọ pé ìtì máa mọ̀lìkì sọ lórí mọ́lì ìrọ̀lọ́pàá mọ́lìkì ìtì ahmad ibn hanbal sọ lórí mọ́lì ìrọ̀lọ́pàá mohammed ìtì shafi sọ rèé ìtì abu hanifa ìrọ̀lọ́pàá mọ́ àfàwọn ọmọ kí ọmọ kí ọmọ kí ọmọ kí ọmọ kí tó wá lẹ́yìn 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 gbogbo òwe táwọn abá yìí ṣe látòkèdè lẹ́yìn lè bá mọ́lì dì wọ́n ti kó láyé kó tó dé ìgbà tó wá dé gbogbo dábà tí wá sí ta ti lè mẹ́sìn lẹ́yìn ànábì okọ̀ ti jẹ́ inú ẹ̀sìn àwọn sọ pé bìdì àtún kí ló ń jẹ́ bìdì àtún àdáadáalẹ̀ kò sáàfẹ́ ẹ̀sìn kan tó bá kéwu yanjú tí èso nífẹ̀ẹ́ nú tí ó pe mọ́lì ní súnà kí ni ó pe bìdì àtún wọ́n a máa fa mara wọn lọ ṣé bidiatu asana ni abidiatu munkara ìdàkánà mọ́lì bidà àlè abidiatu asana tun abidiatu munkara wọ́n a kò ké bẹ́ẹ̀ ni mọ́lì dín ní bẹ́ẹ̀ bá ní bidia ni ṣé bidia dáadáa ni abidia jẹ́ ọ̀dá ẹ̀bí ẹja ń kó mara wọn lọ́nu gbogbo náà gbà pé kí ni àdáadáa lẹ́nu adáradáadá wa ni abigadáadá ìdí àǹfààní ara wọn lọwọ àlejò mùhóòrò náà lùlá máa àwọn tí wọn pọ jù nínú àwọn àfẹ́ẹ̀sìn tábà kó wọn jọ lágbàáyé dáàbò ìlà ànàlẹ́tì fáàlà bìlẹ̀ mọ́ọ̀lẹ́dì bídẹ́ àtọ́ mùkàrà bídẹ́ àtọ́ mùkàrà bíbí àti ọ̀dà ni torí pé ara kọ́lẹ̀ fún inú àlùkò àníkẹrìm ara kọ́lẹ̀ fún inú súnà ní òṣèṣàlá ara kọ́lẹ̀ fún lọ́dọ̀ àwọn sọ́ábà ara kọ́lẹ̀ fún lọ́dọ̀ tàbíìn ara kọ́lẹ̀ fún gbogbo àwọn àáfàá tá a lè gbọ́rọ̀ tá a lè fi ọ̀rọ̀ wọn ṣe rí. wọ́n mú àwọn ẹ̀rí wá àwọn díẹ̀ tásọ̀rẹ́ nínú àwọn olùdámọ̀ láìgbà tí wọ́n ti ń tó ti dé wọ́n wá ń yẹ̀ wò ẹni pé òkè tábà tẹ̀ pé bídà ni àgbẹ̀ bídà asana ni àti pé kíni bídà àtún ní asana àdáadáalẹ̀ àdáadáalẹ̀ tó dáa ni tó dáa ni àwọn ní abáwí bẹ́ẹ̀ àwọn afáwọn afá mọ́ra wọn lọ pé sí àdáadáalẹ̀ tó dáa wà bí ó sì sáà tẹ̀ ní bídà tó asana bá ni ọ̀rọ̀ mi dùn lọ́dọ̀ jùmúrù ulama àwọn jẹ́ pọ̀jù náà fà wọ́n gbà pé kò sí bídà tó asana wọ́n gbà pé kí ni kò sí bídà tó asana bídà ni bídà jẹ́ wọ́n sì máa ń lo aya alukuran wọ́n máa ń lo hadith anas sala iye alukuran tẹ máa ń lo suratu maida aya lẹ́kẹta aliyahu أعوذ بالله من الشيطان الرجيم اليوم
malutulakum dinakum lenni mo pesin fun yin wa atmamtu alaykum ni'mati mo bari dara mi len lori wa raditu lakum alislam dinana esidi mo si yon gogo ma jesu fun yin na alislam ayi ti yake ti abado pe kamula sheikun kamula sheikun nkan ti pe nkan se kini o ti pe nu pe tabokun ta ba gbe nkan kare tanda kan ba ti doke agbe kodi kamula kodi kamula ta ba ti mi ti kino se yori bo e wa ri bo ni sai fun mo sai fun mo ngo lo wa fe lo lo ni akimala allah akbar akimala alif tahdiya o pe tan patapata o se kini o pe tan patapata nkan mi o ko se kini ko gbo tun wo akimala yukmilu ikmala allah akbar ko sai fun kan mi mo aisha radhiyallahu ta'ala niya o lo ngbo tan so yi pe من أحدث في أمر هذا ما ليس منه فهو رد. من أحدث في أمر هذا ما ليس منه فهو رد. إنه بعد أن كان لنوسي ما ليس منه. جو سيمبدل. فهو رد. أدا بدا فنفع فيه. من عمل عملا ما ليس فيه فهو رد. من عمل عملا ليس عليه أمرنا. ليس عليه أمرنا. فهو رد. فهو رد. E ma wa se nkan kan nu esin ti o sa se wa nbe eri ku si ase awo anabi nbe ayo nda fun a fun permission for what anda pada fun awon shura la hadith riwaya akoko mutabaqun ali akhraja imam bukhari wa imam muslim imbe no so bukhari so muslim rele keji riwayat muslim e gba wa ti muslim onani awon ati awon sala ya hadith won ni mejeji lo ni tumo toto ahdatha yuhdith ihdathan amila ya'mal amalan wala wa tabajafa awani mudithu awala ma dan kanle ase kini awon la mo nda nkan le afa lo ni ka pa ko da nkan le allah akbar oni oko wi asalatu pa won jama rafila oro ni rafila oro ni oni oko bula se ma se ma diju na ba ka sa ke oke oni ta ba di bi ka di adide lojiji oni o sala ifun iyan ka o mo rin bi ade ni o awa ni mudifu awon ti o jala imokan ni amilu ana mo se adadale ana aten to dale aten to se forward waradun ani gba lowe mardud a fe imbi telon wa ti ni fe ale kama ni o ale kama ni o kisile ayo oda bi omo ta fun lad mission njojo wa wole won se ke won a fake ni bo ni o ri fun awon obi e to ba de bo ni o ri fun won ni aipe ti mo travel lo omo kan obirin ni ma usani olo se mesi ni sudan o wa wa ni final year won collate resort won ni won pe ko se ni system kan ti admit e lo wa sun o wa sun ko bi arobo ni embassy ambassador ni won do vesi kudu bese agbara alikaman
fọwọ́ rọ́dù. Fọwọ́ rọ́dù. Àgbàṣe owó ẹ̀. O sì dàmúlé lórí. Wọ́n náà mọ iye àṣà tó o ṣe lórí òkè. Ojújú ẹ̀sùn ti gbogbo ẹ̀ tó sì ní kí náà ní ẹ̀sìn. Bí ìdí ẹ̀sìn ṣe lọ tán nìsín. Àwọn ní àwọ̀ ẹ̀ New Year. Wọ́n ìlà gbọ́nu rédíò. Ìtàjúdú New Year. Àkànṣe àdíyà ní ìyá abẹ́ ìgbà owó ẹ̀. Fọwọ́ rọ́dù. Fọwọ́ rọ́dù. Yàmílù àwùzárọ̀hùn kámílà tàyí yàwù màlìkì yàmà. Ọlọ́run ni wọ́n kí ọyà gbé ẹrù ẹsẹ̀ wọn gbé lérí lálìkí àmà. Wà mí ni àwùzárì ládìnnà yùdú ìlú náhùn bí wà ìrì ìlìm. Lẹ́yìn náà àwọn tí a tó sọnù àwọn èèyàn tí wọ́n sọnù lẹ́yìn wọn ó tó rú ẹsẹ̀ tiwọn náà. Aláṣà á máa yà zìrú. Ọlọ́run sí ọ̀hún tí wọ́n dá lẹ́sẹ̀. Ìyẹn àwọn àfáànù. Tẹ́dí òní olọ́dàdálẹ̀ iná ń pè ní dọ́ọ̀lù wàmùdílù dọ́ọ̀lù wàmùdílù ọ̀sọ̀nù ó tún sọ ẹlòmínú. Yóò wà kẹsẹ̀ dọ̀láàlà tiẹ̀ yóò rú ó tún wá di ìkulè lórí bí jẹ́mọ́ rẹ̀ bá ṣe pọ̀ tó. Àlékẹ́ àwọn ọlọ́pàá ń sọ yẹn ṣúrátù kínní ẹ̀ ṣúrátù náà 25. Ìrọ̀lọ́hun làwá o. Torí díẹ̀ bí òṣèré ni mo sọ fún yín pé ń jọ kan ìmáàmù ṣáàfì rọ̀mọ̀lọ́ ọlọ kí ó lọ́dọ̀ ìmáàmù malik. Ọlọ́sọ kíni? Ọlọ kí ó lọ́dọ̀ ìmáàmù malik. Kó lè máa máa fà ṣáájú mẹ́sẹ̀ kí lọ́dọ̀ ara wọn lọ́nà. Bóòlù ṣe kí ó lọ́dọ̀ ìmáàmù malik. Orí muwata imam maliki inú àwọn àwo tí wọn kọ́kọ́ àdìsí ànábìjọ sí láyé muwata jẹ kan ṣáàfì wa rí pé ìwé lọ afá ní ṣáàfì náà náà ti dàáfá ṣùgbọ́n òun sì gbéraga bíi tiwa nísìn. ọwọ́ àwo muwata bá ipé muwata ẹnìkan ló ṣèwé ọba ha muwata sórí ó ṣe kíni. Ó ha sórí. N kò wá ha tán. Ó ní mo fẹ́ lọ sọ́dọ̀ àfa àtọkọ máa ta mo fẹ́ lọ kọ́. Mo ṣe kí ni? Òun tún fẹ́ lọ kọ́ ohun tóun ti há sórí lọ́nà ẹni tó kọ́. Torúkọ kọ́kọ́ ọ̀rọ̀ tí ọ̀dọ̀ àwọn àfa lọ́wọ́. Kí ẹ máa mú ṣáà tìbí sísọ. Olúwa máa fa àti ihu ìdálẹ̀ ulama. Wà máa fa àti ihu ìdálẹ̀ ulama yìí. Kọ́kọ́rọ́ tí àdó ń wo ẹ̀ lábàá àmọ́kàn dídí àmọ́kà ògiri lọ́ ńka ta lọ kọ ẹ̀. Làbúdà mínà lẹ́ẹ̀lẹ́ mi mọ̀ àlè. Làbúdà mínà lẹ́ẹ̀lẹ́ mi mọ̀ àlè mi. Làbúdà lẹ́ẹ̀lẹ́ mi mọ̀ àlè mi. Làbúdà lẹ́ẹ̀lẹ́ mi mọ̀ àlè mi. Gbogbo ìmọ̀ lọ́gbọ́dọ̀ ni pé ẹni ọkọ mi rè. Àwa yà láàfa bóòlù sí láàfa. Ànábì láàfa. Jibril. Òwúwa mọ̀ àlè mi hù. Àlámà hù. Ṣèdí ìdòlè kúwa. Àlámàhù ṣàdí ìdòlè kúwa. Zumiratin. Zumiratin fastawa. Wàhùwà bílí ufukìlì àlá. Sùmàdánà fàtàdàlá. Fàkànà kọ́bà kọ́wù sáyìnì àwọ̀ àdínà. Fàáwà ilé yìí ṣàdí ìdòlè kúwa. Ẹ̀rí ọlọ́ba àbúlá. Ó ní jìbìrì lọ́wọ́ kọ́ ànábì àlámàwò ṣèdí ìdòlèkú wá ẹni ọlágbára ni lólùkọ́ ànábì. Mọ̀ ṣàwá dọ́dọ̀ ẹ̀ má màlìkì mo fẹ́ kájà rẹ̀ yìí mo fẹ́ ké ń wá ń kọ́ lọ. Ọwọ́ adúrò ọ̀rọ̀ bídíà bí mo ń lọ́nu. Ó ní rẹ̀ ṣàfi. Mọ̀nìtàdà fèlè ìsìlámì bèdè àtàní. Gbogbo ẹnikẹ́ni tó bá dáadáadáalẹ̀ kanlẹ̀ nínú ẹ̀sìn ìsìlám. Wàrà áhà ánàhà hasanà. Ó wá gba àdáadáalẹ̀ máa dá o. Fàkọ̀dé záàmù ánà mùhàmmadà hànà rìsàlà. Irú bẹ́ẹ̀ sọ pé ánà bíi jàǹbá sẹ́tọ́ lọ́wọ́ bá fẹ́ràn. Ó ní máa làmìyàkùn dín náà yẹ̀wò máa ìdè ńlá
nti ba ti le jesin laye anabi ko le jesin leni nti ba se kini nti o ba ti jesin laye anabi ko le jesin loni inu ajo gba bide alai rara maliki je kan han baba o se ma so pe nanu maliki yun maliki la won kan mu furu akedun oro maliki sumo usul ipile won mu en ba fe je maliki gidi yo taki si bidia mutija dadale ni ojina si tori die awon afa ti an po gba pe mulid bidia je odani ina fi mali yan ko nde le fi ma gbo wa si won to le ko le lori sumo be no awon afa tan ngba ti an wo won ni ta ba wo awon daada to nbe nbe bidia asan ni ko to buru nbe won so fi won fun ni majem won fun ni condition won fun ni shurut won wo won fun shurut majem bai iyen ni awon kan ti a bira won kan na awon afa ti won ko tan yanyan pe ngba to ti pe tan ti n ti ta ku sibe tan ta ku be eja ku fun olufin ofin je wa fun won yi won atele won ase kini o tele ofin tori de le lo pe ke ba so fa ni je dogun pe oro nla ni sumọ gẹgẹ bá a sọ wá mọ yìí pé kò sẹnìkan láyé tó bá fẹ ṣe nǹkan tóun náà ò ní ní àwọn àwáwí òun ṣe kínní. tí òun náà ò ní ní àwọn àwáwí tí ò mọ wa. tí ò mọ wa ìyẹn ni wá máa bí pé ẹjẹ àfọrọ wérọ ẹ lérí kí wọn sọ pé wọn fẹ ṣe dìbéètì níbi kan láyé ní tó bá yẹ máwọn tí ó sojú abala kọọkan bọta wọn lẹrìí ni. Wọ́n ti kíni? Ọlẹ́rìí ni. Torí ẹgbà tí wọ́n náà bọ́ wá fẹ́ lọ báyàn ṣe debate ọgbọ́ ọ̀rùnú ẹ̀ máa ọgbọ́ pàpẹ́ ń tọ́ lọ́bọ̀ lẹ́rìí. Tó dẹ̀ lọ gbọ́dọ̀ kọ́ mọ ẹ̀rí ẹ̀ kó tó lọ kó máa kàbùkù. Tó ti yé òun láti máa gbára ẹni tó ń lọ bá kí n la gbára tó fẹ́ lò. Ọ̀rọ̀ ni kò mọ. Tó bá délé mọ́ yóò fẹ̀yẹ̀ sẹ́lẹ̀ a fẹ̀yẹ̀ sẹ́lẹ̀ ó sì mọ rúurú orí wo ní gbé bọ̀ kí ló fi bẹ́ẹ̀ agil àmì ń bẹ tẹ bá fẹ́ẹ́ máa ṣe debate falisafa philosophy gbogbo ọ̀rọ̀ náà fẹ́ẹ́ sọ pátá wọ́n gbìlú philosophy bó bá mú àyà kan dání yóò lọ́lọ́run bó bá wà dídìkan yóò lọ́lọ́run o ti mọ pọn tan lọ ọba rẹ bí ìgbà tí wọn sọ pé wọn fẹẹ bá amadé àṣẹ debate amadé ò lẹrìí ju philosophy lọ wọn sì kọ wọn táwọn wọn dá tí èèyàn bá jẹ agbárí òfìfo tàbá àfa kan tí ọkà tí àkàn lọ títí wọn wọ ń lẹ báyìí ni àwọn èsì mú ẹni tí ọba dáńgá jájáde kọ lọ bá àṣẹ debate ẹjẹ bá ti train torí ẹ ti pé. Lórí ẹjọ́ tó máa lọ bá wọn mọ̀ tọ́pọ̀ fẹ́ lọ bá onísúfì tó kéwù onísúfì tó bá kéwù dáadáa fẹ́ lọ bá ṣe debate falisafa nbẹ nínú ọ̀rọ̀ rẹ̀ wọn láti mú rẹ̀ máa pẹ́ ẹ tí mò ń lọ bá pàdé yìí o philosophy bó bá mẹ́rin kan wá gbogbo yòókù philosophy ló kù torí ẹ gbọ́dọ̀ mọ̀ wọn torí táwa fẹ́ ṣe àwọn jẹ́ǹsẹ̀ mólid yẹ mo sọ fún yín àwọn tó ka mólid kú jù láyé àwọn náà làwọn ní sófin àwọn onítoríkà tìjáníyà kọdíríyà zazilíyà tó bá gbọ́ pé nìkan ń pa mólid lé àwọn lọ́gà àwọn làkọ́kọ́ gbọ́n yóò kú wọ́n kún wọn ni tó gbé ní nàìjíríà wa ẹ̀jẹ̀ bá làwọn yẹn ṣe mólid kátégórì ni a kàn ń bẹ wọ́n ṣe nítorí pé ẹ̀sìn ni owó kọ́ ni wọ́n wá mẹ́tí wọn
won be bi sesin ba ma ba so pe ki la fe se yi esin awon kan si se lati bi ko wojo ti wojo ba nlo awon kan si se lati follow wa na fe ju awon eyan yoku ba won kunjo sugbo ni sufi opo kan ni inu tasawu molid gbogbo ninu sufi lawon awon emun kekere left video ti won so pe won ti bi lo senegal nilu ibrahim niyas ni kaula won lo se molid lohun nga jan ba gbera nbi to lo si senegal omo senegal omo yi country to kojo to de senegal be got be man lord asoja ko do de senegal won ki lo se lohun molid nabi ki yan gbera le ko iko lohun lo si omupo tori molid ni on lo ilorin on lo kaduna olo saria tori molid ni olo sokoto tori molid ni won na o ki yan gbera pe lo sokoto gbogbo en te de be ri e mo ta nso yi eyin ro ko nso nu ni pe poko le lo ba wo ten lo sokoto ngo ba de kan ba tun o tun ku ye kilometa ba gba agam ga sokoto injo ka gbera ni idunbi ni ago marun aro station wagon asi de ohun la ago kan oru akasimi die lona bese ma rinu to ba ti pe ma medugu lo nti wa no ah bi opin ile aye ni kan yen lo se molidi lo awen se nlo to pe gba pe esin ni inu awon awa wi won le pe to ba ma awon awa wi wa de male inu awa wi to ni pa ju won ni anabi muhammad sallallahu alaihi wasallam ogan na ma sojo bi ara re turu pe ojo monday ni won bi won bi iwa ma gba ojo monday won kin lo de to gba ojo ti pe ojo na won bi mi won ni gba na be ti gba ojo monday yen o na sojo bi ara re o se molid ni erikan o se benu hadith sahih ben sahih muslim won ni se ya na bi sojo bi ani ma gbawe kila mo liowe fun sheu Allahu akbar erikeji won ni nigba na be delu madina sallallahu alaihi wasallam oba awon yahudi awon ju ti mo ngbawe ojo ashura awon ni iru awe o le ngba won ni ojo ile olohun ba le ke ola lo te firona ri lo gba musa atawon ojo ile lowo firaun musa wa mo ngbawe ojo ile fi dupe fo olohun tori die ngba musa wa lo tan awon na ngbawe ojo ile fi dupe fo olohun won ni ngba to anabi wa so pe emi gan mo leto si yin ju musa si yin emi o leto musa ju yin lo to de anabi ni gbogbo yin muslim e ma gba ojo ashura shukran lillah la bi dupe fun olohun won ni gba anabi ti wa lo ojo kan ti fi dupe fun olohun ti musa lo ojo kan ti fi dupe fun olohun ati pe molid na ana fi awon ojo yin na fi dupe fun olohun ni odi meji eleketa inu suratu yunus ni aya 57 ngba to lon ba le ko la so pe qul bi fadlillah
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. قل أرني أنا بسبرائي. قل بفضل الله وبرحمته. بفضل الله لا ترى ولا لون وبرحمته أتي أنوه. فبذلك فليفرحوا. لا ترى دي لي كي ما دونه هو خير. هو خير مما يجمع. يلو لو رجوا جاكو جلو ما دوني دي لي. أنا بسيري أنا بقى وما سناك إلى رحمة للعالمين. أنا زي بيو جبانو أبي رحمته. لا ترى أنو اللون جيس محمدو. أما دونو. كلا أنزل أجو ني. أه دملو ني. Talon ni adunu yi Olohun Odi melo ninu e oni pe ninjo won bi anabi sallallahu alaihi wasallam Abu Lahabi se mo pe on ku anabi ni o wa ni omo odo kan won pe nu suwaiba eru ni to je eru fun injo wa bi anabi o wa tu omo odo ile pe ko lo ko ma lo si odo ya anabi ko ma toju ana ma toju muhammad ni idunu pe won bi mo ere iye wa lo be won toju anabi nigba ta bulabi wa ku Abbas onku anabi wa lalari abulabi loju orun o wa ni o wa jo ntakuroso abulabi o wa ni bo Abbas ni bo lori olohun oda iya mo nje ninu na sumo lojo Monday won ma se ya mi fufuye won se kini Monday. Wọn nítorí wípé ó dunú sí bíbí ànábì ó tú ẹrú rẹ lọ́jọ́ Monday ní a fi ń se àyẹ̀fọ́ fẹ́ lọ́jọ́ Monday pé ń bọ̀ lọ́wọ́ wá ń se ya kẹfìrí fún fẹ́ lọ́jọ́ Monday ẹ bá wá jẹ́ mùmìnì tó wá ń dunú sí bíbí ànábì wá ń kọ́. Wọ́n ka àwíjàre tí ó dín 25. Kodi ni kini? Kodi 25. Wo gba ta ni be ninu ti ati mu dani. Won pe ni hiwaru maliki fi raddi munkarati wa dalalati. Gbogbo ti mo so lo be nbi eru be dogbon. Be na ni o nbe ni ibi be lo nbe nbi. Ele na pe ni al qawlu fasl fi hukm al ittifal bi mawdi khair al rusul. Iyen pe oro to yanju nipa idajo ise ayeye ojo bi anabi jinwa sobo ni ase gbadanu bo se gani o ni ase ka se nle ani gbadanu won ni eni anabi muhammad sallallahu alaihi wasallam o mo ngba we lojo Monday o nse molidinu tẹ́nà bá fẹ́ kọ́ sí ànábì kẹlẹ́kẹ́sì. Ìyẹn máa pọ̀ wẹ́ Monday ni. Abẹ́ ẹ̀kọ́ ni. Kájẹ máa bá ànábì gbà wẹ́ Monday. Tẹ́mọ́ tán gbà wẹ́ Monday kí ni wọ́n ń se yẹn. Wọ́n ti sún náà. Wọ́n ṣe sún náà. Tápẹ́ ẹ̀ lábá fẹ́ fi ṣe mólídì. Ẹ kú máa gbà wẹ́jọ́ Monday. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. اسكنوا. لينا. ودوا ملير يبقى أنيوا أنا بيمباوي أشورا. بني. تري يبقى
o ti wa nu lana awon eni saju awon lana nabi anabi Musa alayhi salam olun fi dupe fo lohun oba ni won tori die ta ba fe dupe fun olohun awon kan ta ma dupe fun olohun nbe nbe ope okan nbe nbe ogori ahan nbe nbe ope ise iye si kola ko ndana fi dupe fo lohun ngba ti olohun so suratul fati kale fun ko ti bori ese re jin iwa ma yen na fila ti o po tese wa wu borokoto mama wa aisha ni gba mo pare bolon ti fure ese re je ni afala kun abudan shakura so we kin jeru to ndupe fọlọrun ni gbogbo n ba fe dupe fọlọrun yo fi ijose ku jose ni a se kini yo fi ijose ku jose pindo ki won se nu leyin na wala ya ti won lo o to la nbi je rama lo ji anu sugbon pe lo rama o ni tuma to po qur'an gan rama ni islam gan rama ni ijo anabi gan rama ni ko lo salafia fun yan ko sore fun yan rama ni pe tori die ko si n to so pe won ni la nbi lolo ni ka ma se nbe yen wọ́n ni abasi lala wọ́n lákọ̀ọ́kọ́ ń gbà tí abasi lala igan abasi ò tí di mùsùlùmí aláti kìí fìbásí la àkíkà kún àdìgbé àdìrí tó mú ọ̀rọ̀ aláìwá gan àdìrí tí ò lẹ́sẹ̀ lẹ́ni mẹ́sì gbogbo ẹ̀dà sẹ́ lẹ́nu tùmọ́tù ti bẹ́ẹ̀ ẹni tí ó ṣàgídíò ṣe kíni ẹni tí ó ṣogún ṣe kíni yóò sorí kókó torí díẹ̀ ló sì pé látara pé àrí akọọ́lẹ̀ fún mọ́lẹ̀d inú alukwani kẹrẹ alákọọ́lẹ̀ fún sunna sàṣàlá kò sí ìsàwọn mùsùlùmí ṣáájú lẹ́fi wá rí inú aburú bídíà ni pé kò ní nílànà kan tábà fẹ́ sọdún líyá nísìn níbo là ń lọ kí là ń lọ sí mbẹ tábà délé kíláàsì ṣé ti yóò bá yàtọ̀ sí haúsá tí nàìjíríà dáyà ọ yàtọ̀ sára kamẹrù tó bá di inú tunu náà gbọ́ bó láti ṣe bọ́bọ́ wa lọ mólí di afa abdulgani tọ́lú di afa solik tọ́lú mólí di afa khalid njọ́ sẹlẹ̀mbẹ́ ṣe gàgà náà ni torí pé kò sí kèfíà fún lọ́dọ̀ àwa mùsùlùmí gbogbo táwa ti pè níjọsìn yẹn gbọ́dọ̀ dáhùn kwẹ́sàn méjì gbogbo táwa ti pè níjọsìn ọgbọ́n lè dáhùn kwẹ́sàn méjì lè máa dá torí kí ló fi ń ṣe ìyẹn ni pé kí lè rí ẹ prove yourself ẹlẹ́ẹ̀kejì káyìfà how kí ni application sàtánù bíbí lẹ́fún bó o ní àdúgbò ní ká ṣe bó dáa bá ti lè rí nǹkan méjèèjì fún kò ní kò sọ́nà ń bẹ̀ ìyẹn ni ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kí a kọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí torí díẹ̀ tí mo lè sọ fún wa ní nínú àwọn ẹ̀rí òun náà ni ẹ̀rí pọ̀ rẹ́gẹ́dẹ́ lọ́dọ̀ àwọn afẹ́sìn gẹ́gẹ́ bí àsìkò díẹ̀ tá a lè sọ fún wa ó nìyẹn ṣùgbọ́n bí a bá ti bá wọn onítorí ká pàdé wọn à ní mú ní kékeré wọn ti kéne wọn kì í mú kékeré àwọn wáàsí tá a sì ń se wọ̀nyí gbogbo àti tá a ń se wọ̀nyí tá a rò pé wọn gbọ́ ìgbùgbẹ̀ náà ń gbọ́ tó bá yí ti lu jára wọn agaga wáàsí nínú lihuda friday saturday sunday ẹ wà mo gbọ́dọ̀ mo máa react fún lóríṣiríṣi reaction lóríṣiríṣi torí pé àwọn wáàsí ẹ wọ́n ń fọ́kùkù ọbẹ̀ àwọn àfa ó sì kí ni wọ́n àìtí bá ń fọ́kùkù ọbẹ̀ àfa sáfọ́ gbà ọ̀rọ̀wọ́
tẹmẹ wa ń tara kì í jọ wa lójú friday tó lọ mo sì kan lọ́nu ilé ni sí friday àbí sátidé gbogbo sátọdé ayédà friday sátọdé mo sá ń sì kan lọ́nu ilé ni mo kàn rí táwọn akátá ń pè mí ní gbọ́nrán sáàmà alẹ́ ìwọ́n ni wà lẹ́kùn sálà tí ó sì kan wọ́n ní kí n cl tv kí cl tv kí n máa gbọ́ tí bàbá òwúrò sọ kí n máa gbọ́ òwúrò sọ friday ni ẹ ṣeun mo ní bàbá òwúrò ń sọ̀rọ̀ ara ló ń ta bàbá. Bàbá ní ọjọ́ ẹni máa ṣẹ̀ṣẹ̀ látìlí fáàtì wọn mọ nǹkan kan èmi kí n yẹ bá sọ̀rọ̀ rárá àwọn kékèké. Wọ́n lè jẹ́ òtò mi tó mú fífi ẹjẹ́ òtò bébì tó mú fífi. Ajẹ́ni ò sí mọ́ lídì. Kò sí mọ́ lídì. Kò sí. Ajẹ́ni ò sí kọ́. Kò sí mbì kankan. Mo sọ fún yín ìtara lásán ni. Ẹ sọ àyà kan jẹ́ bàbá ké. Ẹ̀sọ́ àyà kan tí bàbá òròké tó fi sọ fọ́ọ̀tì mólídì ẹ̀sọ́ àdìdòké ọwọ́ ń kọrin àwọn àfẹ́ ẹgbẹ́ wọn nínú ẹ̀sọ́ àdáfíkọ́ máa fà ní pé kílẹ̀ rí ẹnu alukurani kílẹ̀ ní sunnah nabi muhammad kí ni maliki sọ kí ni sàfi sọ kí ni abu hanifa sọ kí ni burutemiya sọ agbárikọ́ làfi ń sẹ̀sìn tó ń gbà tó gbọ́n jẹ́ ń kó kiná òmùgọ́ ni wọ́n gbogbo ẹjọ́ bá sọ̀rọ̀ ẹ̀sìn láyé alukurani làkọ́kọ́ yóò fi sunnah níbi tẹ̀lé kò bí n bo ní àti fẹ́ rí wọn à lè rí ṣùgbọ́n ń gbà tán bá ti dórí rédíò tẹlifíṣàn wọ́n ti dákin kò sẹ́jọ́ òkú sọ̀rọ̀ wọ́n ń wí lọ náà nù ajá sí rikọ́dù kan rikọ́dù lọ náà ni tó yẹ kó ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀ ayé tá a wà yìí ayé a túbúra àánà kún nǹkan tó sọ ọ̀dẹ̀kẹ́. Buhari torí ìdí ẹ̀ lẹ́fìrí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wọ̀nyí gbogbo àwọn àáfàá súnà ni wọ́n máa takò láìpẹ́ mo fọkọ̀ bukola siri lọ́bẹ̀ sí bú imam buhari ó ní imam buhari ó lẹ́yìn tí ọmọ kéwu rárá ó ń tó pé kì í sọmọ lárúbáwá ó ní agbára ó ní oúnjẹ ó ní kò ní yẹ sọ ibò ó lóun kọlọkọ ó ní ngbà tó kú tán ní ẹnìkan kọjá lóboko ẹ sí ẹni kan wá ń bèrè pé kí ló dé mo ní kò gbọdọ̀ má sọ bẹ́ẹ̀ tó ipò mọ̀ pé jẹ́ yẹn bá jẹ́ ń kó ti buhari yóò tó àṣírí òun tó àti yẹpẹrẹ buhari wọ́n yẹ pẹ̀lẹ̀ faráyé wọ́n ní sàfà àti àlọ́ fọjú tí ọmọ kéwù gbogbo àfẹ́sì láyé níjọ́ tí buhari ti kọjí ààrẹ ẹ̀ tí ọba mọ buhari ló lè máa sọ báyìí kò dín lọ́dún mẹ́tàdínlógún 17 years ló fi kọjí ààrẹ ọdún mẹ́tàdínlógún ló fi kó sọ buhari jọ ó lóun ọ̀kọ́ àdìsí kan sínú sọ buhari lẹ́yìn ìgbà tó ń bá ṣe sìkára yóò ṣàlùwàlá yóò yanná fìlà yóò bẹ̀ ọlọ́pẹ́ sáàdì tí mo fẹ́ gbà sí sọ̀yìn àbídọ́rẹ́ lọ pé lẹ́yìn alukurani kẹrin ìmọ̀mù náà wáwé bùnú tèmi wà wùlà mọ́ wọn lẹ́yìn alukurani ìwé tó dójú ọ̀tẹ́ntìkì jù ní sọ̀yì buhari kẹ́nìkan wá máa fẹnu àtẹ lù ú nígbà bá ti wá wọ buhari ńlẹ muslim ọjẹ nǹkan kan mọ abudulayi ọjẹ nǹkan kan mọ timisi ọjẹ nǹkan kan mọ nasara ọjẹ nǹkan kan mọ bunumaji ọjẹ nǹkan kan mọ abudulayi ọjẹ nǹkan kan mọ tó gbé ńgbọ́dọ̀ pé olórí wọn láti kàlábùkùn àwọn sì ní pàṣán tí a fi dáhùn yẹn lakẹ sọ buhari ni a fi dáhùn yẹn lakẹ panu mọ́ni panu ẹ mọ dáadáa tẹmátàá pé mo tábàkùn náà lè àkàrà jọ yìí máa mọ ẹ
ati buhari muslim na pan baba de so yi ni benu e daninu to ba se pe agbo awon ni mani yo ni soro ma da ke pa ti are ma pa le ti are ma yo ma lo oro tan si benu eri ngungu ma jo ko wala si ara buhari e ma ti ati ye pere mo buhari lo ka awon yan mo buhari won so fun pe hadith be lodo afa kan wa gbe lati ilu e wa de odo afa yen gele afa yen ri won ma sin eran afa yen wa fe mu eran re o wa gbe igba o wa fi n pe eran bi awon ba won yen agba mo gba wa yoju wonu gba ko wa ri kankan nu gba bi mo ba se padanu won ko o le tin tan eran yo tan yan Allah e don tan eran yo tan yan Allahu akbar Do para sile ni yo gbadise lodo e. Allahu akbar. Bena ba lo gugu ko lo bere biography Imam Bukhari. Omo ninu awon to se pe won ki se Larubawa ti won ko Larubawa ti an gbe se laruge o je kan. Ni ape mo ngbo wa si Dr. Isom Ahmad Bashir inu awon afa agbaye leni olawa de mosoma Sudan na kan man pe ni al-Qadaw al-Asghar kodo kekere bo se rinu mo ti ba pade conference be marun e ti mo ba pade gbeyin ni Saudi Arabia ni kan be odun meta seyin bi danso cover danso yi won ti fun kaluku ni topic to koro le lori o ti send e si robita ngo ba ti ku bi osumefa te me ti conference let you send the intervenso won akwa ma fa ajo bi ojo meta se me fi ma se ijoko kokan ni oni ro jilza ni oni ti o se amanu ijoko yen kaluku wa di o wa ma di paper yen o so gbogbo to ti ko yen bojo aso tan awon ulama yuko ti an joko be se joko yi won ma se talik le lori o ma comment sori so mi ti mo so fun yi bi yan me wa ba soro me wa no se talik lori ore ali do so yi oba mu fodi bai I do se ko ba mu fodi bai agbare ni won so was like be ti ba won la ba soro o leyin larubawa o ni e ma gbagbe tan te ba kole olodun ti lawon ti ran islam lowo te ba wo islam opopon tan gbe islam laruge won ki so ma larubawa niran sugbon gbo larubawa bi gbo larubawa wa so won di larubawa to gbe ma ti gbo larubawa na ti do ma larubawa lodo awon afa esin ni pe arabiya ya luga to ba ti le gbede won won anta arab awon fun lapo oni ewo to ni da ba nsoro hadith leni oni ko se gbe buhari ninu ajo je ki sunna nabi pare ni oni ke so ma larubawa omo buhara ile arosia melo ti wa o da ba nsoro ede na ba le pe ede nje ti pe lede na ni nahu arabic grammar o le n to gbe laroke ju sibawei ki so ma larubawa persian bi se wan ka loko kanu o la won won yi gbe islam ga ladara ede larubawa won so ma larubawa won to ri die be ba ti kuna eyin larubawa awon eyan benta Salman omo pasiani Salman Faris be lo tori die la firi pe oro ese awa muslimi eri kin lo lo nso kin la nabi so
le lo wa to ku kin lawon afa so yen lo eyi ba lo to wa kan orin le gbe so kini o wa fi orin kin kin l'olohun wi na bi so kin lawon afa so ko wa fo fere lo sori orin a mo pe o mesi o se kini o mesi They have mama fa nu afa ba nso ro e gbe lorosun won tori die bi oro molid nisuki osiri onani e awani kaifa nata'amal ma rasul kaifa nata'amalu ma rasulillah bola se ba na bi lo sallallahu alaihi wasallam Bula de kini? Bula se ba na bi lo. Lodo awon afa mi won pe ni hukukur rasul ala ummatihi. Hukukur rasul ala ummatihi. Hukuku nabiyyi ala ummatihi. Hukuku nabiyyi ala ummatihi. Eto anabi to ni lori awon ajo re. Right e lori wa. Lodo awon mi won ni wajibatuna nahwu rasulillah. Wajibatuna nahwu rasulillah wani kinni ojuse wa si anabi sallallahu alaihi wasallam yani pe duty wa si anabi akoko haku ma'rifa haku ma'rifa haku ma'rifa kamenti anabi se inu suratu mu'minun aya 16 e gbodo lo ba so ni amulam ya rifu rasulahum fa hum lahu munkiru amlam ya'rifu rasulahum fa hum lahu munkirun olon ni se won o mojise won ni amlam ya'rifu rasulahum se won o mojise won ni fa hum lahu munkirun Ti wa korira re. Se bi won awon ara magan lo kon ba wi nbe. Eni te ma pe sodikul amin. Olododo eni fokan tan ina loje la ni tele ka to so di anabi Olorun lo wa de ni sile se bi gba te mo. Iye ni akoko. Akoko fun muslimi. Ayarifa rasulahu sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ayarifa rasulahu sallallahu alaihi wasallam ayarifa nabiyahu sallallahu alaihi wasallam ayarifa nabiyahu sallallahu alaihi wasallam kuma nabiy hakuli maarifa oni di kama nabiy sallallahu alaihi wasallam ogoro muslimeni ni o manabi wo ma dan se molidi e te ba fe si test fun won te ba de bi mo lidi te an fe bere ke pe to akoko a fe mo ninu jema wa latodun ke edogun ta ti se mo lidi awon ni opaje ki won na ro akan na wo wan na wo e bota ese gini e bota odun ke te ti wa mo lidi re oni be ni a fe la ni se jumarun e so ta na bi fun wa Once again, my baggy. Don't want to go on. Tell me about that. Wait, that bunty have us all. And my son told so if he ain't necessary, my mom. Kiwale, say, Molly Jones. You know, Benu, Katama, I saw so the phone with the budget. Emma, say, Molly, the telephone machine, a quam, I can't win it. I'm happy. I didn't want my nabby to say, Molly, today. Ejo ma nabi iye na ni pe te ba soro anabi fun won fi korira anabi te ba ni suna anabi le won korira to gbon won ma nabi den so yi ma ni suna kini anabi kini toro ba di masala sin te ba oro to de le suna gba gbe suna nbi suna o ti ra yi bi ra ko ti a suna re le
tobo ko mo tu mo nte wi in to sin so wi ni pe ohun o se muslimi indirect to menu think about the rodu sunna be pe mi se muslimi mi o gba sunna yen gbo be ba ti gba sunna gbo ki se muslimi mo ko mo turi en kaluku bin kaluku bin gba sunna loju to gbe ko se n to so tu ma sunna fun wa ko yo so na nabi fun wa a mo bo se to a mo po e lodo olohun a mo po e lodo malaika a mo po e linu gbe se ayo me de niyan leveri imam qadhiya darimahullah kitabu shifa to se yen mujalade meji iwo anabi lo so sibe iwo to e ka fa anabi lo so sibe akoko nu ka ko ma anabi ini imam musharawi re ma kulun ti ara kan ni pe man huwa muhammad man huwa muhammadun qala nabi sallallahu alaihi wasallam ita anabi lodo awon afa islam o sise ona ni agba so ami so ni soki ami so to gun regede te mo ba so pa anabi na to lele tori die igba ta ba fe mo anabi muhammad sallallahu alaihi wasallam be ba gbagbe ni ose to lo mo ni anabi fun ara re o royin ara re fun wa inu awon ade ti ti bere pe ta la anabi se o si introduce ara ni koko meta abe ko ni ta ni o so koko meta ta yan fun mi ta ni o so koko meta ta na fi royin ara fun mi o ni ya let me na ya sabuhu iran re
ìran rẹ̀ tó gbé lọ́rọ̀ wá ka ìrankún gan wọ́n pè tá ànábì ka ànábì ismail fún ara rẹ̀ wọ́n pè tá ismail ka ibrahim wọ́n pè tá ibrahim ka adama imam bunu isham ó ní pé kí ọlọ́run bá jogún ẹbí rere fúnyàn ó ní ànábì number one ó ní ìdílé ìyá rẹ̀ tá a bá ka lọ ó láka n tí ò dé ní ọgọ́rùn-ún márùn 500 lágbájá ọmọ lágbájá ọmọ làkásẹ́gbè ọmọ dóòlà 500 tá a bá tún ka ìdílé bàbá ẹ̀ náà lọ bẹ́ẹ̀ ó ní gbogbo 500 yẹn kò sí sìnà ń bẹ̀ olùsúntàn gbogbo wọn sì igi igi rè ìlọ́pẹ́ ńgbà tí abu sufyan tí iraklos ọba rome tí àwọn ará maka ṣe wọn lọ sòwò ní sham ní syria ńgbà tí wọn gbúrò wọn tí wọn dé rome ní iraklos wá pé àwọn ará maka gba iná ti sọ pé ànábì muhammad ti dé ìró yẹn ti wá dọ́dọ̀ àwọn iraklos iraklos dé christian ni ṣùgbọ́n ọ̀rọ̀ gbèsè ayé ànábì information rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn ńgbà wá dé ó ní wọn láwọn ará maka wọn wá sádùúgbò ẹ bá ń pè wọn wá wọn gbà dé ó lẹ́jọ́ ta ló sún mọ́ ẹni òpó rẹ̀ lánàbí ọlọ́run tẹ́ ń sọ̀rọ̀ ẹnu yín abu sufyan ló ló súnmọ́ abu sufyan tá à ń sọ jọ́nà lọ́hùn kẹfẹ́rí ni ó inú àti ọba ṣe ní èjì ẹ̀ta ọ̀tá ànábì tí ọba ti jẹ́ àkọ́kọ́ yọ jẹ́ kí yọ jẹ́ kẹta ìrẹ́kọ̀tì wá ló fẹ́ béèrè ànábì lọ́wọ́ ẹ̀ rọ́tìmọ̀ ń sọ fún ibẹ̀ ń sọ fún buhari kìtàbù lè ilẹ̀ bá dùn lè wá ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ bóòlù ànábì ṣe ànábì ọlọ́run ó wá ní mo fẹ́ bí ẹlẹ́rìí ń pa ọkùnrin abu sufyan wá ń sọ nígbà tó ń report wọ́n jẹ́ ìbá ṣe yí pé irọ́ ọjẹ́ àlébù fọmọlúàbí wọn bá ti sọ dúdú táwọn àfi sọ fún ẹni pé nígbà kẹfìrí tó sá fúnrọ́ pípa àwọn mùsùlùmí wá ń kọ́ irọ́ pé àlébù ni fún ọmọlúàbí pé àlébù ni fún ọmọlúàbí èèyàn ìyẹn lójó kó ń sọ òdodo ń pa ọ̀rọ̀ ànábì rákúlọ́s wá ní mo fẹ́ bẹ́ẹ̀rẹ̀ àwọn béèrè kan nípa ọkùnrin ó ní béèrè àkọ́kọ́ mo fẹ́ bí ẹ́ ẹni tẹ́ ń sọ yìí kó tó máa sọ ohun tí ń sọ yìí láàrin yín ọtọmọ ọdún mélòó ó ní ọmọ ogójì ọdún ó mèrí báyìí ó ní kó tó tipa sọ̀rọ̀ ìfún yín ǹjẹ́ ẹ̀ka irọ́ kan mọ́ lórí rárá ó lẹ́yìn náà nínú ìran bóòdì ìran rẹ̀ láàrin yín ó ní ẹbí ẹ̀ gbogbo ilẹ̀ ó lẹ́bí ẹ̀ lọ dáàjù bímọ lọ́nu pé ẹbí ẹ̀ lọ dáàjù ó lẹ́yìn náà àwọn ni wọ́n ń gbà gbọ́ sáwọn yẹn ńláńlá ni àbáwọn ọ̀lẹ́ láàrin ìlú ó láwọn ọ̀lẹ́ láàrin náà ń gbà gbọ́ àwọn yẹn ńláńlá tẹ́ gbà gbọ́ kéré ó ní náà tí a ti gbà gbọ́ àwọn mélòó ní kó nínú ẹ̀gbin àwọn òsì mọ́ ó ní òsì wọ́n ń pọ̀ sí ní àbí ń kéré sí i ojoojúmọ́ ni wọ́n ń pọ̀ sí o gbogbo béèrè béèrè ó ló mọ̀ ṣe o kí n sì rí nǹkan tí ó gbèmí síwájú déwájú ẹni tẹ́ sọ̀rọ̀ màmá bá nu bàtà rẹ ni. ànábì ọlọ́run ni o ẹ gbàgbọ́ o tẹ́ ẹ bá gbàgbọ́ àmì padà gbàgbọ́ ó ní mo bí ọ léèrè lẹ́ẹ̀kan ọmọ ọdún mélòó ni ló fi ń sọ ọlọ́pàá ọmọ ọgójì ọdún a
ti ma da tolo ma so lo ti se olorun Allahu akbar awu ti ma se olorun mo ti se olorun lo gugu awon anabi olorun na kokojo odun afi isa nikan lo gugu jo tolo so da anabi olorun ori ja anabi yaju gugu awon anabi olorun oni mo so paro ri oni o paro ri awon anabi olorun yi paro o mo beere pe ran awo ran re oni na to daju ni tori pe olorun ki gbe anabi olorun je ninu kina won bo na won an gbagbo o la won ole nilu awon ja ko gba won abi olorun ba an le ja ko tele awon abi olorun ba nigbe o ba yiwo tan awon eyan lala to ma tele won awon lala sa to ko dodo ni won mun ni se en kaka ko la ni won oni ko se nkan ba ti to igbagbo dodo wo ti o ko nu e ma lai lai Allahu akbar sallu alayhi sallallahu alayhi won mo ni jan po da bandiku won an po bi an ti ba ja na bi olorun ba mi se ma po si leyin won die die nu tori die anabi olorun ni eri ona yan ni kama anabi yan ba wa so anabi muhammad ibn abdullah ibn abdul muttalib al hashimi al qurashi al arabi al makki al adinani sallallahu alaihi wasallam no se kilo nu sallallahu alaihi wasallam aso wa ye pe ojo mande won bi inu suru bi lawal ojo kejila leto le keju to dede odun elerin ane muhammad sallallahu alaihi wasallam bolu se dagba ona se to bi ti ko bere ona ni ridou fi fun loyan ngba jan se leje awon obin dana bi moyan ni igba aya won won de ni mewa won de ni kini o de ni mewa awon ti anabi moyan gba aya won won de ni mewa sugben to gbajumo ju bo lo fun loyan ona ni halima radiyallahu ta'ala anha turuna gbada gba islam eri o si ri awon ase iyanu lara anabi muhammad sallallahu alaihi wasallam won pe ni barakatu rasul albaraka ara anabi sallallahu alaihi wasallam ori ti opo pelu gulodo olorun gbe asiko bi ta to do si ni enere olorun balika la ba so aju yo ma edugun lo Ali tesiwaju lori manuwa Muhammad. Manuwa Muhammad. Ma'rifatuhu. Ma'rifatuhu. Mimma nabi. Sallallahu alayhi wa sallam. Olo ban se kaike fun. Olo ko gba ni jesu wa. Huwa Allahu alladhi la ilaha illa hu. الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم